kò ṣe wọlé tẹ́ni kì í kò ṣe jáde ọ̀rọ̀ ṣe èdè débọ̀. wọ́n máa lọ re wọ́n máa bọ̀ re gbogbo ẹni bọ́ ṣe àjọyọ̀ oyè lábùrú ìṣẹ̀lẹ̀ ṣe o oyè yìí Olódùmarè àfọ̀pọ̀rọ̀ pò ń bẹ́ o ọ̀rìṣà afọ́ṣe o wọ́n máa mọ̀ ṣe o àwọn àtọ̀bálẹ̀sùn ní dàrú o adáwọ̀ tó lóyìn tó gúdúgúdú ẹni dàrí o tó bá tún yọ̀ lára obì lára àdẹ̀ aráàdẹ̀ ọ̀sọ́wọ́ àdẹ̀ ọ̀sọ́mọ àdẹ̀ sálàáfíà àdẹ̀ ìpàlẹ̀ ọ̀rọ̀ ayé obìnrin ayé ìfà yẹn lékún lọ́wọ́ èrìfì láàrùn lọ́wọ́ Obi ọ̀rẹ́ bàbá, òun ọmọdé sí báyìí bá gbàgbá ọwọ́ ọkùnrin lẹ̀ lára kọ́ lára ọkùnrin lára o. Àmì ìdìbò yé mi o. Ìrègì. Ìgbòkùn bá wà lẹ́wọ̀n sí.